ní dá ẹnikẹ́ni lẹ́bi. Àwọn èèyàn gidi ti mú inú mi dùn, àwọn tó sì kù díẹ̀ káàtó ti fún mi ní ìrírí. Àwọn ẹni bí ti kọ́ mi lọ́gbọ́n, àwọn tó sì dá sí mi jùlọ ti fún mi ní ohun mánigbàgbé lóríṣiríṣi. Àwọn tí mo fọkàn tán ti já mi kulẹ̀ rí, ẹni wọn ò lérò rárá ló fi ìfẹ́ hàn sí mi. Ọ̀pọ̀ ti pa mí lẹ́kún fún tí wọn ò mọ̀, fún tí wọn ò ṣe. Níbẹ̀ lẹ́nìkan ti dúró nídúró pé ìdùnnú mi àti ẹ̀rín mi nìkan lòun fẹ́ máa rí, àléébù mi ò kan òun rárá. Ẹlòmíì ti fi mí sílẹ̀ lásìkò tí mo nílò rẹ̀ jù. Níbẹ̀ lẹ́lòmíì ti dúró tì mí digbí, kódà nígbà tí mò ń taari rẹ̀ dànù. Oríṣiríṣi èèyàn ní ń bẹ nílé ayé. N tó ṣe kókó ni ká ti mọ ẹni tá bọ̀ lọ́wọ́ lásán yàtọ̀ sẹ́ni tá dì lọ́wọ́ mú. Ẹ̀kọ́ ilé ayé èyí tó ṣe pàtàkì kúkú ni ká mọ ń tá dì mú yàtọ̀ sí èyí tá fi ilẹ̀. Àwọn tó bìkítà nípa wa nìkan ló lè gbọ́ ẹkún wa, kódà nígbà tá ò bá fọhùn.